عليه وسلم وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم آمين. الحمد لله نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وتابعين وتابعين بآيات تبعهم أما بعد. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, à ń ṣe ọpẹ́ fún Ọlọ́run ọba náà, à ń ṣe ẹ̀yìn fún Ọlọ́run ọba náà, à ń gbé títóbi fún Ọlọ́run ọba náà, à ń wá Ọlọ́run ọba náà ní olùṣọ́ kúrò níbi gbogbo aburú tó ń bẹ nínú ẹ̀mí wa àti kúrò níbi gbogbo iṣẹ́ ibi tó ń bẹ ní ọwọ́ wa. Ẹnikẹ́ni tọ́lọ́run bá fi mọ̀nà kò sẹ́ni tó lè sọrúfẹ́ ẹni bẹ́ẹ̀ nù. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá sọnù kò sẹ́ni tó lè firúfẹ́ ẹni bẹ́ẹ̀ mọ̀nà. Ìkẹ́ Ọlọ́run orí àjẹǹjẹ tán Ọlọ́run kó máa bá aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Ìkẹ́ àti ìgẹ̀ náà kó máa mọ lórí ẹ̀, kó máa bá àwọn ará ilé àwọn sàábí ẹ̀ àti gbogbo àwa tí a dúró ti ẹ̀sìn títí dijọ́ ìgbéǹde àlùkìyámà. ní ẹ̀yìnwá ìgbà náà. Brothers and sisters in faith, when one consider the sources of the noble Islamic Sharia, it will be apparent that the general purpose of establishing these laws is to protect the organic structure of this ummah, its existence and its aqidah and deeds, to the correctness of people's affairs in all the manifestation. Islam owes people's right in high esteem by identifying the rightful owner of this right and giving instructions on how to make the proper use of them in a natural way. Qala ta'ala ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون. Almighty Allah says in Quran chapter 2 verse 188, and eat up not one another's property unjustly. The prophet said, the hand is responsible for whatever it takes until it returns it. He also said, render back the trust to whoever put something in your trust, and do not betray he who betrays you. Abu Dawud and others. Fellow Muslims, Islam strongly warns against negligence in paying debts unnecessarily, delaying them or treating them with utter disregard. Debts due to human beings are great trust and huge responsibilities in the eyes of Islam. Mo pín ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, nínú ìgbàgbọ́, tí a bá wo àwọn ọ̀nà àbáyọ òfin ṣẹ̀ríà, ìdí tí Ọlọ́run ọba tí ó fi gbé òfin ṣẹ̀ríà kalẹ̀ fún wa, a rí wípé ní tí òfin ṣẹ̀ríà
tó ń dálé lórí òun náà ni láti dáàbò bo àwùjọ ọmọ ènìyàn, àwùjọ ẹranko, àwùjọ gbogbo nǹkan tí ń mí pátá, gbogbo living things. Iná ni Ọlọ́run gbé òfin ṣẹ̀ríà ló gbé kalẹ̀ lé lórí láti lè bá dáàbò bo gbogbo ẹ̀. Àwa tí Ọlọ́run la nǹkan bọ̀ lọ́rùn, àwọn èèyàn àti àwọn àlùjọ̀nú, báwo ni ìgbàgbọ́ wa, báwo ni ò ṣe ní bàjẹ́, ìṣe wa báwo ni ò ṣe ní burú, ìhùwàsí wa báwo ni ó ti rẹwà láwùjọ. Òun náà ni Ọlọ́run gbé òfin ṣẹ̀ríà kalẹ̀ lé lórí. Òfin ṣẹ̀ríà àwa méjì náà ni Ọlọ́run lábọ̀ lọ́rùn. Òun náà ni àwa ẹ̀dá èèyàn àti àwọn àlùjọ̀nú. Ṣùgbọ́n àwọn tí òfin yẹn wúlò fún òun náà ni gbogbo living things, gbogbo tọ́lọ́ndá ti mí nínú òfin ṣẹ̀ríà wúlò fún. Ṣùgbọ́n àwa tọ́lọ́n lábọ̀ lọ́rùn gan-an ilé yẹn àtàlùjọ̀nú. Báwo ni a ṣe fẹ́ protect ara wa? Ọlọ́run ní a má ṣe ṣìnà, Ọlọ́run kò níyàwó tá a fẹ́ fẹ́, Ọlọ́run ní ká má para wa, òkúkú bímọ tá a fẹ́ pa, ó ní a má jẹ orú ara wa níjẹkújẹ. Ọlọ́run bò ní báǹkì kan tá a ti fẹ́ lọ mọ́ jí owó kó, ń bò ní a má jalè ẹ̀rí. Ọlọ́run ní a ṣe ẹ̀tọ́ fún ẹbí ká ṣe ẹ̀tọ́ fárá. Ọlọ́run kúkú ní àwọn mọ̀lẹ́bí kan bì kan yàtọ̀ sáwọn tí ń bá ń ṣe tiẹ̀ tí wọ́n sì dúró ti ọ̀rọ̀ ẹ̀. Jàmáà mùsùlùmí, ẹ̀sìn Islam, ṣẹ̀ríà Islam, ọwọ́ tó yí ń ló fi gbá ihun tí à ń pè ní àmánà, àfọkàntán, ọwọ́ tó lágbára ní Islam fi gbà mú. Gbogbo ẹni tó bá ní ráìtì lórí nǹkan, ọwọ́ yìí òun ní Islam fi mú. Ẹni náà ìbá kéré ju ọmọ náà gún lọ, kẹ́ni tó sì fẹ́ tẹ ráìtì ẹ̀ mọ́lẹ̀ kóun ó jẹ́ ẹni ńlá dáadáa, ẹni ńlá níwájú òfin ṣẹ̀ríà, ẹni yẹ̀yẹ́ ni. Torí ráìtì oní ráìtì ni ló fẹ́ gbà mọ́ tiẹ̀. Wá rẹ̀ tó ní ráìtì yẹn bó ti kéré tó, èèyàn ńlá ni lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an nínú Suratul Baqarah, Quran chapter 2 verse 188. Ọlọ́run ní ẹ má máa jẹ nǹkan ní ara yín ní ìjẹkújẹ. Àwọn nǹkan ní ara yín, Ọlọ́run ní kẹ́ ẹ má máa gbà á lọ́wọ́ ara yín ní ìgbàkúgbà. Jàmáà mùsùlùmí, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọnù àdìsí, ó ní ọwọ́ olúkálukú ó máa responsible fún nǹkan kan tó bá gbà títí yóò fi dá padà. Gbogbo ohun tó bá gbà tí ìṣẹ̀tọ́ ẹ̀ títí wàá fi dá nǹkan yẹn padà, you are responsible for it. Nínú àdìsí mi, Ànábì tún sọ fún wa yí pé gbogbo àfọkàntán, trust tán bá fi sí nkí ẹ, tán gbé sí ẹ lọ́dọ̀, make sure wípé o dá trust náà padà o. Mọ́ jàǹbá ẹni tó fi trust, tó fi àfọkàntán sí ẹ lọ́dọ̀ o. Gbogbo ẹni tó bá sì wá jàǹbá àwọ, ìwọ ò tún gbọ́dọ̀ jàǹbá wọn. Gbogbo ẹni tó bá tún jàǹbá àwọ, ò gbọ́dọ̀ jàǹbá wọn. Mo pè yín ọmọ ìyá nínú ẹ̀sìn wo ẹ̀sìn Islam, ó kì wá nílọ̀ gidi nípa ká má máa ka gbèsè jíjẹ, ká má máa kà kún.
ká má mọ̀ san gbèsè lásìkò. Islam ó kì wá lọ gidi lórí ẹ̀ o. Ká má dìlé gbèsè lára àwọn nǹkan téèyàn fi rojú rí Ọlọ́run ni. Ẹ̀rí. Ká má ní àkólé kan nípa ẹni tá a jẹ lówó, kí ni ó fi mí ṣe. Ẹ̀rí. Ara àwọn nǹkan tó máa ń sọ ìbínú Ọlọ́run Ọba kalẹ̀ sínú ìgbésí ayé ẹ̀dá òní. Ẹ dákun, gbogbo àwọn tí a bá jẹ ní gbèsè, ẹ jẹ́ ká gbìyànjú láti máa san àwọn gbèsè náà lásìkò. Owó nìkan wá kọ́ ni gbèsè o. Ká jẹ̀yàn lówó nìkan ó ń kọ́ ni gbèsè. Pẹ̀lú ògo Ọlọ́run tó bá padà yá, ara àwọn ibi tí gbèsè pín sí a máa ṣàlàyé ẹ̀ fún wa. Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an nínú Suratu Nisa verse 58. Qala ta'ala inna Allaha ya'muru an tu'addu al-amanati ila ahliha wa idha hakamtum bayna an-nas an tahkumu bil adli inna Allaha ni'ma ya'izukum bihi inna Allaha kana sami'an basira. Verily, Allah commands that you should render back the trust to whom they are due, and that when you judge between men, you judge with justice. Islam regards debts so seriously that they are exempted from the deeds that can be forgiven and overlooked. The Holy Prophet Sallallahu Alaihi Wasallam said, Allah will forgive the martyr all his sins except for his debts. Muslim. In a hadith narrated by Abu Qatada, the Holy Prophet Sallallahu Alaihi Wasallam stood among them and said, indeed, jihad is the way of Allah, and Iman are the best of all these. A man stood up and said, tell me, if I am killed in the way of Allah, shall all my sins be removed? O Messenger of Allah. The Prophet Sallallahu Alaihi Wasallam said, yes, if you are patient, seeking for your reward from Allah, facing the enemy and not turning back to him except death. That is what Jibril told me. Rawahu Muslim. It is also to stress the gravity of debt that the Prophet did not prey upon a debtor when he died. Jabir narrated that a man died among us, and we bathed him, perfumed him, and stranded him. Then we came to the Prophet and asked him, will you pray on him? He, Sallallahu Alaihi Wasallam, took a few steps and then said, has he any debt? We replied, he has a debt of 2 dinars. Upon hearing that, the Prophet went away. Then Abu Qatada undertook to pay the debt. We thereafter went to the Prophet Sallallahu Alaihi Wasallam, and Abu Qatada told him, I would pay the 2 dinars. The Prophet then said, the creditor's right is guaranteed, and the deceased is free from debt. He said, yes. The Prophet then prayed on him. Rawahu Ahmad and others. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, Ọlọ́run ọba àlékiọlá ó ń sọ fún wa nínú Suratu Nisa, Quran chapter 4 verse 58. Ọlọ́run ní dájúdájú òun Ọlọ́run ọba òun pa gbogbo yín láṣẹ
pé ẹ máa pín àwọn àfọkàntán o, ẹ máa pín fáwọn ẹni tó bá ní wọ́n. Trust ẹ máa pín fún àwọn ẹni tó bá ní wọ́n. Tẹ́ ẹ bá sì fẹ́ dájọ́ láàárín àwọn ènìyàn, ẹ máa dájọ́ pẹ̀lú déédéé, pẹ̀lú déédéé. Dájúdájú Ọlọ́run ọba mọ́ndálá ń ti ń sọ fún yín ní wàásí. Dájúdájú Ọlọ́run ọba, ọba tí ń gbọ́ ni, ọba tí sì rí ni. Jàmá mùsùlùmí, Islam ó ka gbèsè jíjẹ kún púpọ̀, dépò wípé kò sírú astaghfirullah tó lè ṣe, astaghfirullah tó lè ṣe tọ́lọ̀ lè forí gbèsè jẹ́ o. Tó o bá jẹ gbèsè, o bá sí astaghfirullah uncountable billions, God will never forgive you except you pay your debt. You must pay the debt before Almighty Allah will forgive you. Ọ̀rọ̀ gbèsè kọjá pé kó wá ní òkúkú ti tọrọ àforíjì, Ọlọ́run bó sì foríjì ẹ̀. Almighty Allah will not forgive you. You have to pay the debt. Ẹ̀rí gbèsè tá a wí, Ọlọ́run ní ṣe àmójúkúrò fẹ́ni tó bá jẹ́, bó ti wù kẹ́ni náà tóbi tó wájú Ọlọ́run. Ànábì wa Muhammad sọ yí pé Allah will forgive the martyr all his sins except for his debt. Rawahu Muslim. Àwọn tó kú sójú ogun ẹ̀sìn, àwọn martyr pọ̀ o. Àwọn tó l'accident, àwọn tó bọ́ sínú omi àbó bọ́ sínú kànga, àwọn tí lé wó pa, àwọn tó jóná kú, gbogbo orú àwọn bẹ́yẹn tó bá ti jẹ́ mùsùlùmí ni wọ́n. Ikú ṣẹ̀hídì ni wọ́n kú. Ẹ̀rí kódà nígbà míì bí irú àwọn tó jóná kú àbá àwọn tó l'accident kú yẹn, wọ́n mọ́ tó ní ká mọ́ wẹ̀ wọ́n, ká sí wọ́n bẹ́ẹ̀ ni, torí pé àwọn mọ̀lẹ́kà Ọlọ́run fúnra wọn ni wọ́n wẹ̀ wọ́n. Bó ti wá tóbi tó, bọ́rọ̀ wọn ti tó lójú Ọlọ́run yẹn, èyí tó bá jẹ gbèsè kú nú wọn, Ọlọ́run ní foríjì. Ọlọ́run ní foríjì. Ojú kékeré la fi mú gbèsè, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run nǹkan ńlá ni gbèsè. Jàmá mùsùlùmí, nínú àdísì mi, Abu Qatada wọ́n ló sọ yí pé, wọ́n ló ní Ànábì wa Muhammad sallallahu sọ yí pé ká máa ṣe jihad sójú ọ̀nà Ọlọ́run, ká ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Àwọn méjèèjì iṣẹ́ rere tó ní ládàá ni. Ẹnìkan wá dìde nínú àwọn sàábé, ó wá sọ fún Ànábì wa Muhammad báyìí wípé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run sọ fún mi, tí mo bá lọ sí jihad tán wá pa mí sójú ọ̀nà Ọlọ́run, sọ́lọ́ ó forí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí? Ànábì wa Muhammad sọ̀sán wá dá lóhùn wípé bẹ́ẹ̀ ni, Ọlọ́run forí gbogbo ẹ̀ṣẹ̀ jì ẹ́ tó bá já sí pé jihad tó lọ defensive war ni. Àwọn tí kò yẹ kó o lọ bájà kọ́ ló lọ bájà, torí pé ẹlòmíì yóò ní defensive war ló ń lọ ọjà, òun ló sì lọ dá wàhálà lẹ̀. Tó bá já sí pé àwọn tó fẹ́ wá dá wàhálà lẹ̀ kan ń lọ dìde pé à ní ìgbà kẹ́ dá wàhálà lẹ̀ ń bì tán wá pa ẹ́, tó o ṣe sùúrù dáadáa lórí ọ̀rọ̀ náà, ẹ̀rí tó o sákò ń bẹ̀ títí ó fèsì àwọn ọ̀tá yìí, wọ́n wá pa ẹ́ tó o lè padà sílé mọ́, Ọlọ́run àforíjì ẹ̀. Àyàfi tó o bá jẹ gbèsè, tó o bá ti jẹ gbèsè, Ọlọ́run ò lè foríjì ẹ o. O
ò bá kú tán ká tó tún ẹ pa ọlọ́run bò ní forí jìn. bákan náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún sọ nínú owó àwọn ìwà kan tó strange púpọ̀ táwa àfáà ṣe nǹkan bẹ́ẹ̀ lóde tòní. ìkan náà àwọn sàábé kú, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n wá lọ ṣàlàyé fún pé lágbájá ọmọ lágbájá kú o, wọ́n ti wẹ̀ ẹ́, wọ́n ti fi perfume sí lára, wọ́n ti fi aṣọ, wọ́n ti fi yí òkú lára. wọ́n wá lọ bá Ànábì pé aṣíwájú ẹ̀dá ṣé wọ́n lò ó kírun sí lára. aṣíwájú ẹ̀dá ṣàṣàlámọ́ ó wá dìde, ó gbé bí ẹsẹ̀ mélòó kan. lẹ́yìn ìgbà tó gbé ẹsẹ̀ mélòó kan yìí láti lọ kírun sí òkú yìí lára, ó wá bi àwọn sàábé léèrè, ẹ dákun òkú yìí ṣó jẹ gbèsè? wọ́n ní bẹ́ẹ̀ ni o, ó jẹ gbèsè. ó jẹ gbèsè, èmi ò lè kírun sí onígbèsè lára o. gbogbo ẹni tó bá ti jẹ gbèsè èmi Muhammad gbọ́dọ̀ kírun sí lára. gbèsè èlò ló jẹ? wọ́n ní 2 dinar. 2 dinar. Ànábì bá padà sílé. Abu Qatada ló bá pe àwọn mọ̀lẹ́bí, ó pẹ́ tọkùnrin jẹ lówó, ó lòun á san 2 dinar náà. owó ńlá ni 2 dinar láyé ìgbà yẹn o. ó lòun á san 2 dinar náà. wọ́n á lọ bá Ànábì padà yìí pé Abu Qatada ó ti lòun á san 2 dinar rí. ìgbà wo ló lòun á san? ṣé ẹni tí wọ́n jẹ ní gbèsè ṣó ti yọnu sígbà tó fẹ́ san? wọ́n ní bẹ́ẹ̀ ni. Ànábì wá ṣẹ̀ṣẹ̀ dìde, ó lọ kírun sí òkú yìí, ó lọ kírun sí ní ara. In a hadith narrated by Abu Hurairah, the deceased person used to be brought to the Prophet, and he will ask, did he leave anything which his debt could be paid? If we told him that he left something, he will pray on him, and if not, he will say pray on him, and if not, he will say pray on your man yourself. When Allah opened the treasures for him as a result of the consequence, he will say, I am closer to the believers than their own self. Whoever dies among them and he has debt, I will be responsible for his debt. Rawah Bukhari and Muslim. Jama Mùsùlùmí, tí kan náà àwọn Mùsùlùmí bá jáde láyé nígbà ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹ má bá mi wo time. Ànábì Muhammad sallallahu alaihi wasallam yóò béèrè wípé òkú tó kú yìí ṣó jẹ gbèsè. àwa àfà béèrè irú ẹ̀ mọ́ lónìí. bókú bá ṣá ti kú, àbá wa ṣẹ̀ṣẹ̀ ṣèkú tán, nígbà bá ṣe àdúrà tán láwọn wá pariwo ẹni tí ìyá ìbá jẹ lówó, ẹni tí bàbá ìbá jẹ lówó, ẹni tẹ́ni ìbá jẹ lówó. ká tó ṣèkú gan ló ti yẹ ká béèrè àwọn question yìí. ká tó ṣe òkú ló ti yẹ ká béèrè ìjà rẹ tí wọ́n jẹ lówó. ká wá gbà wípé àsìkò tán ààrẹ ni sọ̀rọ̀ làátún wá tún mú wá làátún tún béèrè lẹ́yìn ìgbà tá a ṣèkú tán. kò sábúrú nínú ẹ̀ wípé káwọn tó bá jẹ lówó lọ rí fámìlì. gbogbo ẹni tó bá jẹ gbèsè Ànábì kírun sí lára o, Ànábì kírun sí lára. The ulama says his abstention from praying on debtors when they died was because his prayer on them is an intercession, and his intercession is accepted, while nothing cancels debt except paying it. àwọn àfáà àwọn ní ìdí t'Ànábì fi kírun ṣe tó bá jẹ gbèsè lára ni wípé gbogbo ẹni t'Ànábì bá ti kírun sí lára kò ní wọná. ìṣìpẹ̀ nínú kíkí Ànábì síyàn lára. gbogbo àwọn sàábé tán kú lójú Ànábì t'Ànábì sì kírun sí wọn lára. torí ẹ̀ lọ́lọ́run ṣe jẹ́ k'Ànábì ó ṣàdúà fún Abu Talib kọ́ ni Abu Lahab, no Abu Lahab kọ́
no ìyẹn tí ẹ̀kọ́ ni mò ń sọ ẹ̀gbọ́n bàbá ẹ̀ Abdulmutalib jádù ni. Abutalib ni bẹ́ẹ̀ ni Ali bùnú Abutalib bàbá Ali torí ẹ̀ lànà bí òfin jẹ́ kí wọ́n ṣe ni òfin kírun lọ́lọ́run fi jẹ́ ó ṣàdúrà fún kó kírun sí lára bó bá lè kírun sí lára ni Ọlọ́run foríjì bàbá wọn Ọlọ́run foríjì gbogbo ẹni ànábì bá kírun sí lára irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ti dọ́mọ àlùjánnà ó ti dọ́mọ àlùjánnà ṣùgbọ́n kò sí nǹkan kan tó lè káńsù gbèsè ju kẹ́nìyàn san gbèsè yẹn lọ tánàbí bá ti wá kírun síyàn lára tó sì jẹ gbèsè ọ̀rọ̀ wà á máa tako ara wọn tánàbí fi kírun sí gbogbo ẹ tó jẹ gbèsè lára ó bá jẹ gbèsè láníyàn kò fẹ́ san o. Brothers and sisters in faith, deferment of paying outstanding debts on the part of rich people is injustice, and when one of you is made to follow a solvent man, he will follow him. Bukhari and Muslim. ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ wípé matlul ganiyyi zulimun, ìmọ̀ lọ́ra san gbèsè ẹni tó ní tó lè fi san gbèsè lọ́wọ́ kó wá mọ́ lọ́ra kó tó san ó lábòsí ni o, ó lábòsí ni. Sẹ́ẹ̀rì mo sọ fún yín pé ìran gbèsè pọ̀ ṣùgbọ́n a mọ̀ sọ fún wa díẹ̀díẹ̀. Lára ìran gbèsè ó ní kó o má tètè sanwó àwọn staff, lára ìran gbèsè ni o, lára ìran gbèsè ni. Lára ìran gbèsè ó ní kí tí staff ẹ̀ mọ̀ pé company nìyẹn ó ní àwọn government workers bóyá federal government àbí state government kó má tètè release olówó wọn. Tán bá tún wá release owó wọn tán, àwọn kan tún wà ń bẹ̀ tí wọ́n tún máa delay ẹ̀. Wàláì lára ìran gbèsè ni. Tó o bá fi kú, ìwọ tó yẹ kó o ní kán tètè san, tó o tètè yanjú ẹ̀ lọ́dọ̀ tiẹ̀, tí nǹkan mi fi ṣẹlẹ̀ sí tàbí sí ẹ, ó lè má jẹ́ kú náà, nǹkan mi lè ṣẹlẹ̀, ìwọ ló rojọ́ yẹn wájú Ọlọ́run tán bá padà sanwó yẹn. Tí a bá rántí ní 1984 kọ́ ni tí àwọn ọmọ wa àwọn Golden Eaglet kọ́ ni tán gba kọ́ọ̀pù kan. Ayé ìgbà yẹn ni wàhálà ìṣípòpadà láàrin Buhari àti Babangida ló ṣẹlẹ̀. Kò sẹ́ni tó padà sanwó àwọn ọmọ yẹn. Bí Buhari ti padà dé orí ààrẹ ní ìsìn first 4 years yẹ ó ti clear ẹ̀ tó rárá gbèsè tí ń bẹ lọ́rùn ẹ̀ ni ó ti clear owó àwọn ọmọ yẹn. Ara tí ń dàlú wárú nìyẹn. Bẹ́ẹ̀ náà làwọn force, àwọn ọlọ́pàá, àwọn sójà, àwọn air force, ìyà tá à ń fi jí àwọn wọn ní lórílẹ̀‐èdè kì í ṣe kékeré. Ẹ kàn ń bú wọn ni. Ìyà tá à ń fi jẹ wọn kì í ṣe kékeré. Owó tí ordinary sergeant ń gbà ní Saudi bóyá ní DPO Nàìjíríà rí gbà, àwọn tẹnìkan secure yìí tẹ́bí wá ń pa. Kódà islamically bébí bá ń pààyàn téèyàn bá jí ní tí ó jẹ, ṣẹ̀ríà Islam ò ní fìyà jẹ. Tó jẹ́ ní tí ó jẹ ló jí, ó jí ni lóòótọ́ ṣùgbọ́n ní tí ó jẹ ló jí, ṣẹ̀ríà Islam ò ní fìyà jẹ, kò ní ká fìyà jẹ. Ẹ̀rí a láti tọ́jú gbogbo wọn. Gbogbo ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tó o bá jẹ gàba lé lórí lásìkò kọ̀ọ̀kan àfi kó o tètè pé ló fi bọ́nú yà, ló fi bọ́nú yà. Torí pé ìwọ ló jẹ gàba lé lórí lónìí tó o tètè ṣe, tó bá dọ̀la ẹlòmíì lè dé kó jẹ gàba lé lórí, wọ́n ti gbé wọ́n kú o, ìyá orí tiẹ̀ ní ọmọ lọ kì í sórí ẹ tó ẹsẹ̀ débẹ̀ torí wọ́n ló dìlé ẹ̀. Ẹ jẹ́ sọ̀tàn kan fún yín, mi ò ní dárúkọ ṣùgbọ́n kan nu wá ń bí ni, màá dárúkọ company. Ẹni yẹn ń ṣiṣẹ́ ní cowbell, ó wá lọ sí hajj lọ́dún yẹn, ó wá rí dìlé tààrà, ó sì ṣe wàhálà gidi. Ó wá ń bọ̀, bíbọ̀ tí ń bọ̀ wọ́n ti san sálárì àwọn staff. Bẹ́ẹ̀ ni ń pè mí lèmi náà ń pè. Dídé tó dé sí airport báyìí
mọ́tò tó gbé báyìí cowbell ló wá láàrin òru tó tètè clear owó àwọn staff ó ti yẹ kán gbowó láti bí ọ̀dì bóyá bíi 25 àbí nǹkan owó yẹn ti wá dilé ó ti di bí ọ̀dì 28 àbí 29 owó wọn ló kọ́ wá clear kó tó di pé wá ti ibi iṣẹ́ ó wá padà sílé ní bíi bóyá bíi 2 or 4 níjọ́ kejì tára alẹ́ ti mọ̀ kó ti dé ṣùgbọ́n kò tún lè lọ ilé ẹni tó lọ ṣe hajj ó gbọ́dọ̀ clear ẹ̀ torí pé tó bá fi lọ ilé bẹ́ẹ̀ yẹn tó lọ fi ní kẹlòmíì take position ẹ̀ tí ò clear gbèsè yẹn wàláì yóò rojọ́ lọ́dọ̀ ọlọ́jọ́ gbẹ̀dẹ̀ àkíyàmù ọ̀dọ̀ yóò ráwíjàre wí o ojú ọ̀nà rẹ náà mo lọ ṣùgbọ́n yóò sì kọ́ rojọ́ náà torí òun sì ní excuse ẹlòmíì ò ní ilé excuse wàá kàn máa dìlé owó olówó ọlọ́run bí wọ́n lè rí jọ́ gbẹ̀dẹ̀ àkíyàmù. Alhamdulillahi rabbil alamin wassalatu wassalam ala ashrafil mursalin sayyidina Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa tabi'in wa tabi'ihi ila yawmi tajabun amma ba'd. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọ̀pọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad ìkẹ́ àti ìgẹ̀ náà kó má mọ lórí ẹ̀ kó mọ bá wọn ara lé ẹ̀ kó mọ bá wọn sàbí ẹ̀ àti gbogbo àwa tí a wà ní ojú ọ̀nà ìsìnkú ìjọ ìlúdà kíámà. Jàmá mùsùlùmí àkókò ìrun wa ń bí 1:30 ó ní o à ń bẹ̀rẹ̀ kútúbà ní 1 torí ká lè bá a máa tètè dé ká ti mọ̀ pé anytime from 1:30 we can start the prayer gbogbo tá a ṣe ń ṣe kí kọ́kàn wọ́n lè bá a tó máa tètè dé òun náà ni la fi ń fi bí bóyá bí some minute kan ẹ dákun 1:30 ní kẹ́ ẹ fi sọ́kàn ẹ mọ̀ àjẹ́ ká gbàgbé níjọ́ mẹ́jọ á bọ́ sínú àwọn ọ̀ràn gbèsè a kàn bẹ̀rẹ̀ látòrí owó nìkan lónìí ni èyí á máa jẹ gbèsè ìrìn ẹsẹ̀ lásán èyí á máa jẹ gbèsè ẹ̀ ọ̀rọ̀ ẹnu èyí á máa jẹ gbèsè ẹ̀ tọ́lọ́ ó sì bínú síyàn téèyàn ọ̀bá san èyí á máa fi nǹkan níjẹ gbèsè ó máa ń ya ọ ní nǹkan ó wá ní ojú oníke ike ìbomi wẹ̀ ó wá yá gbèsè tí wọ́n jẹ ńkọ́ òun náà ń yọ ọ ní nǹkan míì ìwọ náà ti jẹ́ ń gbèsè oríṣiríṣi ìran gbèsè pọ̀ tọ́lọ́ wa sì máa bìyàn but tó ní nǹkan gbàfipamọ́ olólágbára jù ni àwọn gbèsè kan wà tọ́lọ́ lè fi orí ẹ̀ jìyàn tó bá fẹ́ but àwọn tó lówó àwọn tó ní ká yálégbé tẹ́nàǹtì míì yóò finú fídọ̀jọ láńlọ́ọ̀dù lówó a sì ń bọ̀ lórí ẹ̀ tí yóò ṣàlàyé iye báyìí ni mo fẹ́ fi lé rẹ́ǹtì ó dá iye báyìí ni màá san ó dá ọ̀yà ìmọ̀gbà ọ̀yà mọ̀ sanwó lọ ó wá lówó láńlọ́ọ̀dù lọ́wọ́ ò wá san iṣẹ́ rere ló fi sanjọ́ gbéde àríkìámù iṣẹ́ rere tó o bá ní àfikún títí yá mọ́ bẹ̀rù láńlọ́ọ̀dù bẹ́ẹ̀ ẹlòmíì ò tún kó jáde nínú ilé tán yóò tún mọ̀ tilẹ̀kùn pa yóò tún ti pa oṣù 6 ló yẹ kí n lò ó sì ti lọ opportunity àti rẹ́ẹ̀tì lébò míì kò wá ní sílẹ̀kùnlẹ̀ gbogbo oṣù 6 tó lò wàá rojú ẹjọ́ gbéde àríkìámù wàá rojú ẹ̀ kọ́nà kó sì díwájú ẹ̀wọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ẹ méjì kí á gbàgbé àwọn àṣẹ tí Ọlọ́run bá pa wá inna Allaha ya'muru bil 'adli wal ihsani wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkar wal baghi ya'izukum la'allakum tadhakkarun Ọlọ́run bá pa wá láṣẹ dáadáa dọ̀wọ́ wa nílé dọ̀wọ́ wa gbọ́n aláṣùmọ̀ ọjà fún oníwọ̀ wọn tẹ́ńbẹ́lẹ́kọ̀ ìwọ tó Ọlọ́run bá lòun fẹ́ gbogbo aburú tí wò ó fẹ́ kí wọ́n ṣe sí ẹ ìwọ náà mọ́ ṣiṣẹ́ lómi wá sí lélẹ̀ Ọlọ́run kó jẹ́ kó wúlò fẹ́ nìkọ̀ọ̀kan wa Allahumma unsur al-islam wal muslimin Ọlọ́run gbọ́dọ̀ mẹ́rin àgbàlá ayé tẹ̀sí Islam wà Ọlọ́run wà ràn wá síbi Ọlọ́run orílẹ̀ wa Nàìjíríà mọ́jà arúgbó mọ́jà arọ́tẹ̀ mọ́jà àrí wàhálà mọ́jà àrí fìtínà gbogbo ẹ̀ tí ó ga tí ó gbé ẹ̀sìn Islam ga Ọlọ́run bá gbé wọn ga gbogbo ẹ̀ tí ó ga tí ó rẹ̀ ẹ̀sìn Islam ń bẹ̀ yìí sílẹ̀ Ọlọ́run bá fún olómi sùúrù mu lórílẹ̀‐èdè Amẹ́ríkà another president Joe Biden ó ti wọlé ní ìjẹta on the 20 náà ti swearing in fún àsìkò tiẹ̀ ọlọ́dà kò jẹ́ ọ̀sán wọ Ọlọ́run Ọlọ́run jọ dá fún gbogbo àgbáńlá ayé Ọlọ́run
ọ̀la la ilaha illallah. Torí gbogbo ohun tí ń bá ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà gbogbo ayé ní ọmọ affect ńlá fi gbọ́dọ̀ ṣépè fún wọn. Gbogbo ayé ló sì kún bẹ̀. Nàìjíríà ń bẹ níbẹ̀, Saudi Arabia ń bẹ ńbẹ̀, àwọn Jerusalem, gbogbo ayé ló ka Amẹ́ríkà. A mọ̀ bẹ́ẹ̀ lọ́hùn fún wọn náà ni. Ìjọba wọn Ọlọ́run bá fi wọn láyà balẹ̀ Ọlọ́run. Bá dúró tì wọn Ọlọ́run. Bá wà pẹ̀lú wọn Ọlọ́run. Trump tó kú ọ̀nbẹ náà Ọlọ́run bá dúró tì Ọlọ́run. Bá wà pẹ̀lú Ọlọ́run. Gbogbo àwọn tí ń darí Amẹ́ríkà, ìfẹ́ gbogbo àgbáyé, ìfẹ́ ẹ̀sìn Islam Ọlọ́run bá fi sí wọn lẹ́mìí. Ní wọ́n mọ̀ bá tẹ́rọ́rìstì jà. Tẹ́rọ́rìstì ń ba àwa mùsùlùmí náà nínú jẹ́. Aburú tí wọ́n ń ṣe fún wa náà kì í ṣe kékeré. Ẹ̀sìn wa ṣe sí tẹ́rọ́rìstì. Kán bá àwọn tó bá jẹ́ tẹ́rọ́rìstì láàrin mùsùlùmí kán bá wọn jà. Tẹ́rọ́rìstì láàrin kírísítẹ̀n kán bá wọn jà, láàrin jù kán bá wọn jà. Kò sáburú nù yẹn. Kò sáburú nù yẹn. Orílẹ̀-èdè wa Nàìjíríà náà ọ̀gágun wa olórí wa Muhammadu Buhari àti Yẹmí Ọ̀ṣínbàjò Ọlọ́run bá dúró tì wọ́n Ọlọ́run. Bá wà pẹ̀lú wọn Ọlọ́run. Nílùú Èkó Sanwó-Olú àti Ọbáfẹ́mi Hamza bá dúró tì wọ́n Ọlọ́run. Bá wà pẹ̀lú wọn Ọlọ́run. Local government wọn ń bí Honorable Shamsuddin Ọlálẹ́yẹ àti gbákejì wọn bá dúró tì wọ́n Ọlọ́run. Bá wà pẹ̀lú wọn Ọlọ́run. Ẹnìkọ̀ọ̀kan wa náà Ọlọ́run dúró tì ẹnìkọ̀ọ̀kan wa. Orílẹ̀-èdè Nàìjíríà ọlọ́mọdé ó bàjẹ́ o. Ìlú tẹ́nìkọ̀ọ̀kan wa ti wá ọlọ́mọdé ó dàrú. Kó mọ